Ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ká san á sí ó ká san á sọ́mọ ni. Ṣùgbọ́n ẹ yàgò fún ìran kankan. N kò jí yẹn pé oṣù líkéré jù nínú ọdún. So n kò máa ka jóṣù gùn. Ká gùn lágùn nù. Ìyàgò kó. Àkọ́kọ́ ni pé kí n tẹpá mọ́ṣẹ́ kí n yóò rí ó. Tó yẹn bẹ́ẹ̀ ni. Kọ́ ẹ̀ wá ti rí ó kẹ̀ ẹ́ gbádùn yọ̀tọ̀ mi. Bí iná orí adẹ́tẹ̀. Ẹ àmọ̀ pé oṣù àmọ̀ pé ogun àrò ayé oṣù nǹkan ayé kan tẹ ọ̀sẹ̀ méjì ló gba kó parí torí pé ó lé ó jẹun ló gbà kẹ̀kẹ́ láyọ̀ nǹkan láyọ̀ dàbọ̀ nǹkan yẹ pé kẹ́ẹ̀rún jẹ kẹ́ẹ̀rún àsìkò jẹ kọ́ jẹ́ pé agídí ń jẹun àárọ̀ kẹ́ẹ̀rún ọ̀sán jẹ kẹ́ẹ̀dẹ̀rún alẹ́ jẹ èyí bẹ́ẹ̀ ni oṣù wọn gùn gidi lójú rẹ̀ ẹlẹ́ẹ̀kejì ìyẹn fídíò mo fẹ́ play ni ìyẹn kí n ó tán. ọjọ́ bọ̀rẹ́ ìwà burúkú bèèrè òní lòní jẹ́ ọkùnrin kò lè mí lónìí o ẹ gbọ́dọ̀ lónìí ọgbọ́dọ̀ kò lè mí kẹ́ ẹ̀ gbálẹ̀ rọ̀ àgbàlélé ẹra o arákùnrin ẹ̀yin àti ta ló jà èmi àtọyà mi ní kẹ́ ẹ̀ gbálẹ̀ rọ̀ lónìí àgbàlélé bẹ́ẹ̀ ni mo wí. kí ló ṣẹlẹ̀ ó gbé mi lẹ́mí gbóná ni o mẹ́ẹ̀fẹ́ gbà á ní kékeré kó bá ẹ wá fẹ́ lè kúrò lé kéèkó lè bilẹ̀ rọ̀ mo ti kìbọn tó tẹ̀rẹ̀ màá fún èrè dànù. ẹ má ṣe bẹ́ẹ̀ tẹ bá wọnú bíbélì nígbà tí ìyàwó kí náà porúkọ ẹ̀ Jósẹ́fù nígbà tó lóyún ẹ̀mí mímọ́ nígbà tó lóyún ẹ̀mí mímọ́ ẹ ní sùúrù ó ṣe ju eléyìí tẹ́ ṣe yìí lọ. Joseph ní yọ̀gbá o. ó ṣe ju eléyìí lọ. èmi yọ̀gbá kété wọn ni. áńgẹ́lì Olúwa fọwọ́ kàn ó sì bá sọ̀rọ̀ ó ní kó fi ara balẹ̀ ṣe rí àwọn obìnrin ọ̀rọ̀ obìnrin lẹ wá gbé tẹ́ lágídí. alàgbà ó tó kémi lágídí. kò tó bẹ́ẹ̀. ó lè yí. ẹ fi sùúrù lákàyè ni. kọ́ bá kéèyàn ẹ̀gán tó tàbá ẹsẹ̀ ẹgbẹ́ rẹ̀ gan màá rán lé bájínàtù. ó le tó bẹ́ẹ̀ ni. ó le jù bẹ́ẹ̀ lọ. ẹ má jẹ́ kó le jù bẹ́ẹ̀. ọ̀rọ̀ obìnrin kò lẹ wá gbà rẹ ní gbàgbọ́ ọtí. kí á ti mọ fẹ́ kí mi ṣe òkè nínú mi. a jẹ pé ìyá lọ súlẹ̀ òkè ìyá bá wí kí á ti mọ bá wí ìdá mi fún ìdè mọ́ra olè rẹ̀ lọ́rùn ọ̀kẹ́ mi dáṣẹ́ rẹ̀ ọ̀ká àṣìkanú méjì ní àgbà. ẹ má ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní pé. ṣèbí yìí ó. ṣèbí ilé lẹ́ ń lọ. kò lé síbẹ̀ ní bá fọ́sẹ̀ rẹ̀. ẹ̀yin náà dájú o. ó dájú pẹ̀lú mi náà ó gbé mi lẹ́mí sọ fẹ́ kí mi kú kéye mi àtàbà mi ní. ẹ lè kú ẹ dájú. ọ̀kàlà àpàtàn náà méjì. ẹja lọlé. kàlà súlẹ̀. ẹ máa bá sọ̀rọ̀. kàlà súlẹ̀. máa bá sọ̀rọ̀ ẹ kọ́kọ́ gbélé wa náà. ọ̀dọ̀ àwẹ̀ mi mọ́ta àgbẹ̀ bọ́ mo fẹ́ pọ̀kẹ́rẹ́ ni. ọ̀kẹ́rẹ́. bẹ́ẹ̀ ni. ọ̀dọ̀ àwẹ̀ mọ́tò ọ̀gbá. ọ̀kẹ́rẹ́ wà lẹ́ni tẹ́fẹ́ lọ pa. ọ̀dọ̀ àwẹ̀ ṣé ọ̀kẹ́rẹ́ lẹ́fẹ́ lọ pa. ọ̀kẹ́rẹ́ náà ni ọ̀kẹ́rẹ́ ọ̀nìyàn. ẹ jẹ́ ká lọ sílé. kàlà súlẹ̀. ọ̀rọ̀ la máa sọ. kàlà súlẹ̀ bá. ilé náà ni ẹ̀bọ̀ ẹgbẹ́lẹ̀ wa ná. jẹ́ alọ́ mi. jẹ́ alọ́. tabadélé tó Tinubu bí yín kọ́. bẹ́ẹ̀ wọ́n ojú ọlọ́ṣẹ́ ọlọ́ọ̀lẹ́ ọjọ́ gbá lọ mi o. ẹgbẹ́ wa. wọ́n ojú ọlọ́ṣẹ́ ọlọ́ọ̀lẹ́ ọjọ́ gbá lọ mi. inú kẹ́ ẹgbẹ́ wa àbí ká padà sí. inú mi lé olú omi mú mọ fẹ́ àfáyà rẹ̀. ẹgbẹ́ wa. ẹ jẹ́ a lọ sílé. kàlà súlẹ̀. tabadélé a máa bá sọ̀rọ̀. ọ̀dà. a gbọ́. ọ̀dà mo ti gbọ́. a gbọ́. ó yá. mo ò ṣe nǹkan ẹ pé kò á mú bínú àwọn ìbínú ká gbé ọdọgba yẹn mo ò ṣẹlẹ̀ sí ọ kọńtró àǹgà rẹ ṣé wọn ìwé kọyàn bá ń nú ẹ bí ijọ kan bọ ọdún kan lẹ́yìn yarí lójú rẹ àìjọ sóòní ìdè àparí bẹ́ẹ̀ ọdà báwo mi kankan mú sí ilé ọba lẹjọsí ìjọ mẹ́rin lédàbò ọdún mẹ́rin wẹgẹtì rẹ ni bí ọdún mẹ́rin lírí so try ke control anger rin pàápàá obìnrin ẹyẹ kẹjọ obìnrin lágbé adé hàn ìmọ̀jú kọ́ ọ bá lọ sẹ́yìn tó rẹ̀ ọbùnrin ń lè yí àwọn padà bá sùn lẹ́yìn rẹ̀ èsùn kò á ṣe sí mọ́ ìwọlé ìpadà ya dùn so in this case ṣíjú ọ̀nìkwá tí mo ṣíjú lọ́bẹ̀ ẹ̀yìn ẹ̀pọ́n tẹnu rẹ̀ á dànù ire o.